kọ́dọ̀ sọ bẹ́ẹ̀ fún mi lánàá. Ta ló sọ fún wọn? Fàkọ́lá aláṣí tó ara pẹ̀lú bí máa ń ṣíwá o. Wàjáda aláyé àbí àfúwì wà rí náà. Ó ló fún mi lẹ́sì pé ta ni ọba sọ fún mi? Ẹni tó rán kí ọwá sànú mi kó gbé mi dìde kọ́ fún ẹnu mi mọ́. Ó ń tọ̀hún náà lọ́wọ́ fọ lára rẹ̀ ló fi fọ ọkàn mi mákòǹde aburú. Bí ti ń fún wọn nírò bẹ́ẹ̀ ni ń sọ fẹ́mi náà. Bí ti ń bọ́ sọ̀rọ̀ lóru ànáhùn bẹ́ẹ̀ ni báyìí mi náà sọ. Ó ní mo wá gbà pé àsọ́bà ni ó tóbi púpọ̀ ní tí ọ̀gá fẹ́ ṣe ló ṣòro lọ́dọ̀ àwọn èèyàn. Ìtọ́ba ṣe tá a ti ṣe láàrin ìṣẹ́jú kan náà ni máa bẹ́yìn àgọ́ mudẹ́ta àìní. Láàrin kásò kájí. Ó sì sọ eléri ibúde léri re. Àwọn sọ eléri ibúde léri re. Láàrin kásò kájí. Láàrin kásò kájí. Ó sì sọ ọmọ anádọ́mọ àlìjẹ́nà. Ọ̀sọ́ ọmọ anádọ́mọ àlìjẹ́nà. Àṣẹ wọ́n tó ṣe léyìí. Ìwọ́n tó ṣe léyìí. Àṣẹ kásò lálẹ́ yìí kájí lọ́la ó lè sọ olùsídolówó. Àṣẹ kásò lálẹ́ yìí kájí lọ́la ó lè sọ òjìyà awadọ́lọ́lá. Kásò lálẹ́ yìí kájí lọ́la ó lè sọ òjìyà awadọ́lọ́lá. Àṣẹ kásò lálẹ́ yìí kájí lọ́la ó lè sọ aláìní wa dẹni tí ó ní. Àṣẹ kásò lálẹ́ yìí kájí lọ́la ó lè sọ aláìní wa dẹni tí ó ní. A gbà pé agbára rẹ lọ́ka. A gbà yí pé agbára rẹ mú lọ́ka. Agbára rẹ tó fi sọ eléri ibú deléri re láàrin ijọ́ kejì. Agbára rẹ tó sọ eléri ibú àgbáyé di eléri re àgbáyé láàrin ijọ́ kejì. Agbára rẹ tó fi sọ ọmọ anádọ́mọ àlìjẹ́nà láàrin ijọ́ kejì. Agbára rẹ tó fi sọ ọmọ anádọ́mọ àlìjẹ́nà láàrin ijọ́ kejì. Àṣẹ tí ń bẹ fẹ́ni kọ̀ọ̀kan wa iná ní ìbànújẹ́. Ìbí ń jẹ́sọ̀ fẹ́ni kọ̀ọ̀kan tí ń jẹ́ ìbànújẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ó lè yí padà sídùnnú láàrin alẹ́ yìí sọ́la. Ó lè yí padà sídùnnú láàrin alẹ́ yìí sọ́la. Ẹni èyí ń wo rí bẹ́ẹ̀. Èyí wo rí bẹ́ẹ̀. Ẹni gbọ́lọ́hùn tọkùnrin náà wá ti gbé kó ti pe ọlọ́run jọ náà. Gbọ́lọ́hùn tọkùnrin náà ti pe ọlọ́run jọ náà. Òun ni aláwọ̀ aláwọ̀ anta anta láwù. Aláwọ̀ aláwọ̀ anta anta láwù. Òun lèmi pẹ̀lú rẹ̀ òwì nígbà méjì. Òun ni ẹ̀rọ jẹ́ Ọlọ́run ọ padà mújọ́ mi ìta ṣe wá sí wa. Yóò tún mọ́jọ́ wá sí ni o. Èyí wò ni mo fẹ́ ká mú lọ. Èyí wò la fẹ́ mú lọ. Onígbà méjì lálẹ́wì. Gbà méjì lálẹ́wì. Àmọ́ bá a ti pọ̀ tó yìí. Bá a ti pọ̀ tó yìí náà. Tí ẹ̀mí rẹ ọba dáwùtì. Bẹ́ẹ̀ni ẹ̀rẹ́ ọba ṣe èméjì tó dáwùtì ara rẹ. Ṣé láàrin ìsìn tá a wà yìí sílẹ̀ tí ó mọ́ lọ́la? Láàrin ìsìn tá a wà yìí sílẹ̀ tí ó mọ́ lọ́la. Ìbànújẹ́ rẹ ó lè dìdùnú. Ìtí ń jẹ́ ìbànújẹ́ rẹ ó lè dìdùnú. Nítorí o rò pé ò ní bọ́ sí ni ó lè bọ́ sí. Nítorí o rò pé kò ní bọ́ sí wọn ó lè bọ́ sí. Ẹni bá ti pọ̀ tó yìí. Bá a ti pọ̀ tó yìí. Ẹni bá rí ẹnìkan ṣoṣo. Bá a bá rí ẹnìkan ṣoṣo. Tí ìmánì rẹ̀ gbé. Tí ìgbàgbọ́ rẹ̀ gbé. Tó lè sọ fọlọ́run pé ọlọ́run o. Olúwọ́rọ̀ o. Nírọ̀lẹ́ yìí. Nírọ̀lẹ́ tèmi tá a wọ́n bẹ̀ yìí. Sáàrọ̀ ọ̀la. Sáàrọ̀ ọ̀la. Èmi àti gbogbo ń tẹ́bi lọ́mọ. Èmi pẹ̀lú tí mo bí àti títò bí lọ́mọ. Ọlọ́run pa ìbànújẹ́ rẹ fún wa. Ọlọ́run pa ìbànújẹ́ rẹ fún wa. Kọ mọ́ ti ìdùnnú rọ́pò ẹ̀. Ẹni bá ti pọ̀ tó yìí. Bá a ti pọ̀ tó yìí náà. Agbára rẹ ká 5,000. Bàbá rẹ nìkan ṣoṣo agbára rẹ ká 5,000 naira. Ó lè fi sọ pé Ọlọ́run pa ìbànújẹ́ rẹ fún mi àti gbogbo. Olúwa ìbànújẹ́ rẹ ayérayé Ọlọ́run pa rẹ fún mi àti tí mo bí àti tí mo bí. Ẹni ẹnìkan tí ìmánì rẹ bá gbé. Ẹnìkan tí ń gba bọ̀ rẹ bá gbé bẹ́ẹ̀. 5,000 rẹ. Mo fi béèrè kí gbogbo tí ń jẹ́ ìbànújẹ́ ọkọ̀ rẹ kò fún mi àtàwọn ọmọ mi. Ẹlẹ́ntàgbára rẹ bá gbé ni. Ẹ̀ẹ́dẹ́tàgbára rẹ bá gbé láwí ọ̀. Bí ìmánì rẹ ọba gbé mọ́wàá. Bí ìgbàgbọ́ mi ọba gbé jòkó. Abdulfatai. Abdulfatai. Wo má ti gbàrọ̀ rẹ̀ dúró ìwọ nọmba wà. Dúró. Abdulfatai. Abdulfatai. Wọ́n pa ìbànújẹ́ rẹ rẹ lónìí. Wọ́n pa ìbànújẹ́ rẹ rẹ lónìí. Àti gbogbo ń tọ́ ọba bí. Àti gbogbo tọ́ ọba bí. Kọ́dà gbogbo ń tóbi. Kọ́dà gbogbo ń tóbi. Àrí ọkùnrin kan sọ. Àrí ọkùnrin kan. Ó ní 5,000. Ó ní 5,000 ọmọ náírà. Àfàwà Fáàrù ẹ̀ṣẹ́wọ̀gbà Fáàrù lẹ́kúlẹ̀ àmọ́ ti Ìkẹ́nẹ́. Ìkẹ́nẹ́ bàbá wa Fáàrù. Ìkẹ́nẹ́. Àwọn fẹ́ transfer rẹ̀ ni. Ṣẹ́fẹ́ transfer èrò rẹ̀ fẹ́ transfer. Káàṣì náà ni. 5,000. Kí ló kí ló sún ayẹyẹ dákun ó nídìí okọ. Àbábá wọn wà ní ìyẹ̀wò.
atawa ati gbogbo nta won won la tawa ati gbogbo nta won ni lo ba eh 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 lo ko yin